mo rẹ́gẹ́ mi tó ń ṣalẹ̀ lákìtàn, mo rẹ́gbẹ́ mi tí wọ́n ń dáwọ́ pọ̀ fún jẹun lóríta, mo rẹ́gbẹ́ mi táyé ti yà ní wèrè o, èmi ò ṣe níyìyàn o bàbá. Àìkàìmọye ẹgbẹ́ mi tí wọn ò lè dá ṣohunkóhun fúnra wọn, èmi tó fún lójú fún lọ́wọ́ fún ní gbogbo ẹ̀yà ara gbogbo rẹ̀ ṣá ni mo wá dúpẹ́ fún. Ọmọ òkú mọ́ mi lọ́wọ́, ọkọ òkú mọ́ mi lórí, mo wà lálàáfíà o, èmi ò ṣe níyìyàn bàbá. Mo ro àròjinlẹ̀ lórí ayé mi o, ibi àánú báyé mi dé o, àròjinlẹ̀ ni mo rò, mo rò àròtúrò láti ìgbà tí ò sí nǹkan kan tó fi gbé mi débi mo dé. Ìgbà táyé sọ pé ó ti tọ́ tí wọ́n Ọlọ́run sọ ní gbangba pé ó kù, àwọn ilẹ̀kùn táyé sọ pé àwọn títí wọ́n Ọlọ́run sọ pé ó ṣí. Èmi ro àròtúnrò, mo ro àròjinlẹ̀ o, ibi àánú báyé mi dé o, àròjinlẹ̀ ni mo rò. Gbogbo ìgbà tí mo ń wọ mọ́tò mo ń bọ́lẹ̀ láyọ̀, kì í ṣe gbogbo ènìyàn tó wọ mọ́tò ló ń délé wọn padà o. Àwọn táwọn ń jáde nílé táwọn balẹ̀ lálàáfíà ẹ jẹ́ á dúpẹ́. Àwa tó Ọlọ́run ò gbà kíbi ó kọ́gùn sílé wa ẹ jẹ́ ká gbéga. Àìmọye ẹgbẹ́ wa tó ń bẹ ní mọ́ṣúárì, àìkàìmọye ẹgbẹ́ wa tí wọ́n ti ra lé fún ní graveyard o. Ìwọ tọ́lọ́run dá sí tó ń yọ nínú ewu lójoojúmọ́ ó jẹ́ gbéga o. Àánú ni mo rí o, àánú ṣá lórí o. Mo ro àròjinlẹ̀ lórí ayé mi o, ibi àánú báyé mi dé o, àròjinlẹ̀ ni mo rò. Ìgbà kan rí mo pẹ̀lú àwọn tó ń tọrọ aṣọ wọ, ìgbà kan rí a pẹ̀lú àwọn tí ò lè dájẹun fúnra wa, ìgbà kan rí a pẹ̀lú àwọn tó ń bẹ̀bẹ̀ kó tó di pé a dáhùn rere ṣe o. Ẹ wo bí àánú ràn wá lọ́wọ́ dé o, ẹ wo bí àánú mú wa lọ́wọ́ dání dé, mú wa rìnrìn àjò ògo tó ga jù. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Òkè tá lágbára gùn tó ń mí ẹlẹ́, òkè tá lágbára gùn tó ń mí ẹlẹ́, òun lémi ọmọ rẹ̀ gùn tí mo fàyọ̀ wá dúpẹ́. Òkè tí alágbára gùn tó ń mí ẹlẹ́, ọdún tó kọjá tá lágbára lò táyé gbọmọ pa lọ́wọ́ wọn. Ọ̀rọ̀ tá lágbára sọ tí wọn ò fi lajú sáyé mọ́ o. Aṣọ tá lágbára kan wọ̀ tí wọ́n ju ẹni tó ń wá láti pa. Ohun tá lágbára ṣe tó di pé wọ́n bẹ̀ wọ́n wò lọ́ọ̀sìpìtù dè ní eléni ó jẹ́ dúpẹ́. Ìwọ tó láǹfààní láti máa ṣe bó ṣe wọ̀n nínú ọlá ńlá Ọlọ́run ó jẹ́ dúpẹ́. Ìwọ tó ń jẹun lásìkò, tó ń mọmu lásìkò, ó jẹ́ dúpẹ́ dáadáa lọ́wọ́ Ọlọ́run. Àìkàìmọye àwọn ènìyàn tí wọ́n fẹ́ gbà fún ló jẹjẹ káàkiri. Àìkàìmọye àwọn ènìyàn tó ń fẹ́ gbà sọ pé kọ́ lọ sùn, tó ń sọ pé kọ́ lọ jí. Òkè tí alágbára gùn tó mí ẹlẹ́, èmi wo mo wò, èmi wo mo wò, èmi wo mo wò yíká, mo rí pọ́pẹ́ yẹ bàbá. Ó ṣe
tó ga tí mo rí. Ó ṣé fún ìrànlọ́wọ́ tí ò lẹ́gbẹ́ tó fi ń bá mi rìnrìn àjò yìí o. Ìbá jẹ́ èèyàn ló ń dáàbò bo gbogbo wa ní a ò bá ti ṣẹ̀sìn. Ìbá jẹ́ èèyàn ló ń bo àṣírí wa wọn ò bá ti já wa sí wòwò ní gbangba. Ọlọ́run tí ò gbà káyé tú aṣọ lára wa lójijì ẹ jẹ́ a jọ kí o. Ọlọ́run tí ò gbà káyé gbọmọ pa lọ́wọ́ wa ẹ jẹ́ a sọ wípé ó ṣe é o. Ọlọ́run tó mú wa dùbúlẹ̀ lálàáfíà tó mú wa sọjí lálàáfíà o. Ipá wa kọ́, agbára wa kọ́, Ọlọ́run ló ń gbé ayé wa dúró. Bá a ṣe ń lọ bá a ṣe ń bọ̀ ìrọ̀rùn ló bá dé. Ìwọ tó kúrò nílé tó bá ilé lálàáfíà ó jẹ́ dúpẹ́ dáadáa lọ́wọ́ Ọlọ́run. Àìkà ìmọye ènìyàn tó dágbére nílé tó jẹ́ pé nígbà tó máa padà délé ilé ti dahoro. Àti ọmọ àti ọkọ àti aya àti ohun ìní wọn gbogbo rẹ̀ ló jó mọ́lé. Ìwọ tọ́lọ́run dá sí ní level by levels tó jẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Aláàbò níbi tí kò sí ààbò, olùrànlọ́wọ́ wa lọ́jọ́ ogun lè. Ipá tó tẹ ayé wa síwájú nígbà tó yẹ káyé wa máa lọlẹ̀ àṣírí wa tó ń bo ìwọ ni. Agbára tó fún wa ní ìdáhùn ẹ̀bì àdúrà wa níkọ̀kọ̀ ó sọ ọ́ di testimony ní gbangba ìwọ lọ́pẹ́ yẹ. Ẹ̀mí inú àwọn wòlíì ọkàn àwọn ajíhìnrere o. Ògo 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 ní forúkọ rẹ o. Àìmọye àwọn olójú méjì tó ń sọdá títì tí mọ́tò ń pa. Ìwọ tó lójú méjì tó ń sọdá láyọ̀ Ọlọ́run ló mú wa lọ́wọ́ dání sọdá. Kì í ṣe ipá wa kì í ṣe agbára wa ààbò Ọlọ́run ló dájú lórí wa o. Ẹ jẹ́ a jọ kí o ẹ jẹ́ a jọ kí ẹ jẹ́ a jọ gbéga. Onídúró mi ẹ ṣeun o. Agbẹjọ́rò mi ẹ mà ṣeun o. Bó jẹ́ èèyàn ló ń dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló ń dúró ni wọ́n á ti sá lọ. Bó jẹ́ ènìyàn ló ń dúró ni wọ́n á ti máa ṣèrègùn. Onídúró mi ẹ ṣeun o. Kì í ṣe mi mọ̀ ọ́ ṣe, kì í ṣe agbára mi, kì í ṣe títóbi mi o. Lẹ ṣe dá mi sí o bàbá. Àṣírí tó ń gbá yìtìyìtì nínú Òṣùmàrè àgbé ọ̀gá. Ẹnì kẹrin nínú iná ìléru. Ògo tó wọnú òfò ènìyàn tó mógo jáde o. Ògo tó kalẹ̀ sínú ẹni tó jẹ́ òfò tó jẹ́ kòròfo tó mógo já gbangba. Ọwọ́ ẹni tó ń ṣe agbára tó ń ṣiṣẹ́ ìyanu ńlá o. Ohùn ẹni tó ń fa igi gbẹ tó ń fa igi Kédárì ya. Iná ṣáájú rẹ lọ sí ogun ojó gbogbo àwọn ọ̀tá rẹ run o. Ìwọ tó pàṣẹ pé kí iná jó lórí ìgbẹ́ tígbẹ́ ò sì run. Ìwọ tó pàṣẹ kí iná máa jó lórí ìgbẹ́ tí ìgbẹ́ ò sì run o. Ọwọ́ ńlá ipá ńlá alágbára ńlá olórúkọ àpèrire. Iná lójú iná lẹ́nu ẹnì kẹrin nínú iná ìléru o.
tí ayé tọrọ àyè láti máa jẹ ayérayé. Òrógùn gbógun jẹ́ òrógùn gbógun mi, òrógùn nógún lẹ́gbàá o. Kìnìún ńlá tó ń fa kìnìún ayé gbogbo lẹ́nu ya. Ọba tó pàṣẹ àwẹ̀ fáwọn kìnìún nínú ìwo kìnìún lọ́jọ́ yẹn o. Lẹ́yìn àwẹ̀ ọlọ́jọ́ mẹ́ta tó pàṣẹ fáwọn kìnìún, ó bá wọn pẹ̀lú àwọn tá a Dáníẹ́lì tilétilé wọn. Ọlọ́run ńlá olórúkọ ńlá, olórúkọ àpèkórí, olórúkọ àpèríre. Akọ́dá àṣẹ̀dá àmẹ̀dá, gbanigbani tí ayé ń sáyà. Ọpẹ́ là mú wá, ìyìn là mú wá, oúnjẹ yín là gbé wá, kì í ṣe nípa ìwà mímọ́. Kì í ṣe nípa ìwà mímọ́, kì í ṣe nípa ìwà mímọ́. Mo wá dúpẹ́ oore àtọdúnmọ́dún, mo wá dúpẹ́ oore àtoṣùmọ́ṣù, mo wá dúpẹ́ oore ìgbà gbogbo. Èmi náà rèé Olúwa. Ìrìn àjò ojú àlá àwọn ọmọ wa, ìwọ ló gbà kí wọ́n tójú oorun dójú ikú. Àlá líle táwọn ọmọ wa ńlá, ìwọ ló gbà káyé pa wọn lójú oorun. Àwa táwọn jí sáyé lójoojúmọ́, kì í ṣe agbára wa, kì í ṣe ipá wa. Kì í ṣe gbogbo ènìyàn tó ń sùn lálẹ́ ló ń jí. Àwa tọ́lọ́run jí sáyé, ẹ jẹ́ á sọ pé ó ṣe. Àìkà ìmọye àwọn tẹ́ẹ̀jọ wọ labour room lọ́jọ́ tó bímọ tó ń wò. Wọ́n wọ labour room, àwọn gangan fúnra ra wọn ò jáde débi tó máa gbé ọmọ. Òkú wọn ló gbé jáde, ìwọ ò jẹ́ dúpẹ́ pé ó wà láyé, ìrètí ń bẹ fún wọn o. Orí ọmọ gbé oríra rẹ̀ wò, ọkọ òdòkú mọ́ ẹ lọ́wọ́. Oore nípele dé ìpele lọ́lọ́run ṣe wá, ẹ jẹ́ á sọ pé ó ṣe. Ẹ̀yin tọ́lọ́run dá a sí, tẹ́ ò wá ṣoṣo orí Olúwa láti ìfọwọ́gún. Ẹ kí ẹ sọ wípé ó ṣe o. Ó ṣe o, ó ṣe o, ó ṣe o. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣeun, ẹ ṣeun Olúwa. Ẹ ṣé lórí ọmọ, ẹ ṣé lórí ọkọ, ẹ ṣé lórí jíjẹ, lórí mímu, lórí lílọ, lórí bíbọ̀. Ẹ ṣeun, ẹ ṣeun Olúwa. Ẹ ṣé pọ́kọ òkú mọ́ wa lọ́wọ́, ẹ ṣé pọ́mọ òkú mọ́ wa lọ́wọ́. Àwa wà láyé, àwa lálàáfíà o. Ẹ ṣeun, ẹ ṣeun Olúwa. Ilé wa ò dilé onílé, ọmọ wa ò dọ ọmọ lọ́mọ, ọkọ wa ò dọkọ lọ́kọ. Ẹ ṣeun, ẹ ṣeun Olúwa. Ìrìn àjò táwọn lọ táwọn padà wálé, lọ́pọ̀lọpọ̀ lọ tí wọn ò délé mọ́. Ẹ ṣeun wa, àwa táwọn dé, ẹ ṣeun wa Olúwa. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣeun, ẹ ṣeun Olúwa.